tó bá kówó jẹ́nu ẹ̀yìn minister will be arrested by the cop. A tún wá dùn mọ́ mi tí gbogbo yín bá lè bá lè fàyè lálàbúra téèyàn bá fọ́nbù ó wàṣọ ẹ̀tẹ́nu ẹ̀ ní wẹ́wùkẹ́wù ẹ̀ ní sunbojì ṣùgbọ́n ètò bá lórí láyà tó rò pòǹgbé náà rù ajá ni màá ní kó gbé. Mr. President, ìgbà wo la bẹ̀rẹ̀ sẹ́yìn? Ẹja sáré ṣe. Sà mínísítà mélòó ni ó mọ mi ìbọn tí ó fàyè lára ṣe pé? Gbogbo wọn ní sẹ́. Ó yẹ mọ̀ bọ̀ wájú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣẹ́yìn náà ti mú mi bọ́ sà. Mo ti mú. Suwaibu ọmọ ńlá. Mr. President, ìdọ̀bálẹ̀ mi ni sà. Suwaibu gbéra ńlẹ̀ ìdọ̀bálẹ̀ ìpọ̀. Mọ̀dé wáìtì rẹ̀ kò lè dọ̀tí sà. Mo dúpẹ́ gan sà. Kò tọ́pẹ́ Suwaibu yóò jọ ṣe. Amínà yà wá. Tó bá da Nàìjíríà ìpè ní ó pọ̀ jẹ́ kí Wike náà mọ̀ bọ̀ lọ́jọ́ kù. Ọ̀rẹ́ sà, Wike dà. Wike signature mọ̀lá ni ó sáyà á ní ó kọ́yé flyover tó ṣe sàbújá. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ Mr. President, mo fẹ́ sẹ́yìn signature mi dáadáa ní sà. Just give wọn. Yébà. Ó ṣe Wike. Wike náà ti dájá president lọ́wọ́. Kí ló kàn sí wọlé lọ́wọ́? Kò ní bu ẹ lọ́wọ́. Àmín. Kí first lady. Ẹ ká sọ madam. Ẹ ṣe. Ẹ fún Wike látẹ̀wọ́. Gbàjámù díẹ̀. Ẹ sà, ayélujára tó mi ìbọn ló kú báyìí tẹ́ mu. Mo ti lọ mú. Wike fún rẹ̀. Idán gangan. Ó yẹ sá. Accent pọ̀. Ó ti yá kí gbogbo ẹ̀yin mínísítà pátápátá ó lọ hit the ground running. Okay, sir. Continue running. You're welcome sir. A tó bẹ̀rẹ̀ press conference, okay? Mo fẹ́ kẹ́ ọkọ lọ bá mi yá bí bulldozer bí mẹ́fà wá. Okay, sir. Torí after conference yìí la bẹ̀rẹ̀ sí ní wọlé lọ l'Abuja. Yes, boss. Mr. President sọ wípé ká hit the ground running. Okay, sir. Ọjọ́ tí mo wà ní Sun City, ọjọ́ yẹn ni mo lálàá wípé máa di minister. Ẹ wá wo bí ifá ṣe tó. Ṣùgbọ́n ẹja fìyún lẹ́nu ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Àsìkò tiwa yóò yàtọ̀. A mọ̀ wọlé lọ l'Abuja ni. Ṣùgbọ́n tá a bá ṣe ń wọlé, a mọ̀ ṣe flyover náà. Fún gbogbo àwọn tí wá ti ń bèrè wípé báńdì wíkèdà àwọn báńdì mi ti ń bọ̀ lọ́nà. Kódà wọ́n máa tó bí 20. Wọ́n tún ti wá láwọn orin tuntun yàtọ̀ sáwọn àsìdé pandemic go dey sweet us. Tá a bá ṣe ń ṣe flyover tá à ń wọlé báyìí. Làwọn báńdì mi wà mọ̀ fún ni yẹ wá sí kẹ́ríkẹ́rí. Ṣùgbọ́n ẹja make sure pa ṣiṣẹ́ dójú òṣùwọ̀n kí pé àwọn ọmọ Nàìjíríà ò mọ̀ bá pa wá.